máa gbóhùn mi ròkun ẹ̀fúfù lẹ̀lẹ̀ máa gbóhùn mi rọ̀ṣà nítorí Aláàjì Ràṣídì Sàlámì o ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé nítorí Aláàjì Ràṣídì Sàlámì o ẹ̀mí á ṣe púpọ̀ ọdún. Ẹ ti sọdún èyí náà ẹ ṣe tẹ̀mí sí o ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé. Aláàjì Ràṣídì ọmọ Sàlámì ní sọjọ́ bí lónìí kórí jẹ́ òpẹ́ láyé. Bàbá mi ò mọ̀ bínú pé mo pè ọ́ lórúkọ orúkọ Sàlápọ̀ Bàládé. Yàrá ló bá wà ní mo fẹ́ ọwọ́ dẹ̀dẹ̀. Ẹ̀yìn kùlé ń lọ bá wà ní mo fẹ́ kọ̀wọ́ kọ́kàn lé. Inú ilé lọ bá wà ní mo fẹ́ bọ́ sí gbàgede torí ní kankan lọ́jọ́ bí rẹ̀. Ọjọ́ tàbí òun wáyé. Adọ́dún ní ságbórí o. Adọ́dún làárọ̀ mo bì lórí àtẹ Sàlámì mo pọ́dọ̀dún láwọn rí ọmọ àríyọ̀. Ò ní parọ́ ayé o. Mo ló ní parọ́ ayé o. Ò ní parọ́ ayé o. Láṣẹ Olódùmarè tó dá gbogbo wa. Every January 7 ni bàbá mi sọjọ́ bí o. Bàbá mi náà rere kan òkì tójú rere kú. Inú ewìrì òkì tójú ewìrì wà ilé àṣà o. Ikú kankan òkì pẹ̀tà lójú oorun ikú ò ní pa ọ́. Àrùn onígbé ọdẹ. Ọ̀ní ìtẹ́nilé ayé o, òní tẹ́ni tìkà. Mo ní kéwékéwé ayé kan ní kó ọlọ́mọ lọ ẹni iwájú ni ọ́. Ọ̀rọ̀ anídé rẹ̀yìn láṣẹ sàtíà. Ọjọ́ ìsọdẹ̀lẹ̀ o. Bàmí jẹ́ ìsọdẹ̀lẹ̀ o. Ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ sánilé o. Ìwọ ríwò ìwò. Tẹ́nigbọ́lá. Tẹ́nigbọ́lá ni yóò wọ́n máa tẹ́ni ìjówìnrin. Ìwọ tó dídẹ pé tẹnu ẹ̀ ká kòrò ògodo. Onídàárẹ̀ ò já mọ́ bí ìwọ gbégbà lọ nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Ìwọ tí ò nílẹ̀kùn tí wọn ò ní kọ́kọ́rọ́. Ẹ̀rù wẹ́wẹ́ sáré bàbá yín fi sọlé wọn. Ìwọ ọmọ akáwó sowó ọmọ akábì sọ̀rọ̀. Ìwọ ríwòríwò. Ìwọ tó dídẹ pé tẹnu ẹ̀ ká kòkòrò gbòdo. Onídàárẹ̀ ò já mọ́ bí ìwọ gbégbà lọ nílé bàbá tó bí yín lọ́mọ. Agbeni yóò wọn ìgbówó là lọ́wọ́ ẹ̀yin ẹni bá gbówó là lọ́wọ́ ẹ̀yin gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ làbí àgé wọn lọ́wọ́. Ìwọ tí ó bá so níkọlà yóò mọ̀ tẹran ní nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Èròjà lé àgbẹ̀ o bẹ́ẹ̀ bá ti dòdò ọba kẹ́ẹ̀dúró wọ́n ti lójú oró ojú oró ojú oró wọn kì í jẹ́ kẹsẹ̀ ẹyẹ ó tó mi. Òòṣà méjèèjì tí ń bẹ lóde èwo wọn yìí jìyàn o wọn yìí jìyàn o bẹ́ẹ̀ wọn yìí jẹ́ ẹ̀kọ́ balẹ̀ bá tilẹ̀ o ogun lámbè lọ́wọ́ àwọn bàbá tó bí wọn lọ́mọ gangan. Ìwọ ọmọ akáwó sowó ọmọ akábì sọ̀rọ̀. Ìwọ tó dídẹrẹ́ pé tẹnu ẹ̀ kágo òrogodo. Odídẹrẹ́ ò já mọ́ bí ìwọ gbégbà lọ nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Bá mi ò ó ti sọdún èyí ọ̀wá nífẹ̀ẹ́ ìṣàṣemọ́ láti ọba mi aláwùrà. Gbogbo àwọn ọmọ alálùbáríkà olóríire tẹ́lẹ̀dùmarè yọ̀ǹda fún ọ. Àwọn ọlọ́pẹ́ kí n bá wọn kí bàbá àwọn wọ́n láyọ̀ àwọn ni wọ́n ní kí n wí fún ọ pé o kórí jẹ́ ògbó kórí jẹ́ òtọ́ wọ́n ní kórí jẹ́ òpẹ́ láyé wọ́n ní ká pẹ́ bí ewé àpẹ́ òbá mi wọ́n ní ká dára lẹ́wà bí ọ̀sùn gẹ̀dẹ̀ etí dò àjí wọn kó nǹkan mi ti ṣèwé òní ni wọ́n ní kí gbogbo wọn parapọ̀ kọ́ bá yín gbẹ́rù àgbàdókè wọ́n ní wí fún yín pé o ìgbà ọdún wọ́n ní ìgbà ọdún kan ni kó mọ̀ jẹ́ fún ẹ̀yin lọ́jọ́kọjọ́ wọ́n ní bẹ́ẹ̀ ṣe lé lọ́dún kan sí lónìí
wọ́n ní kẹ̀ràn lékun sínú owó nínú ọ̀la o nínú àìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan ni wọ́n ní kò sí bó ṣe lè hùn kẹ́ ẹ wá pẹ́ láyé tó ẹ ní fọwọ́ yín méjèèjì ẹ ní fi gbọ́mọ̀ sí láṣẹ sátìá wọ́n ní ìwé fún yín pé o ìṣọ̀mọ́ àwájú iná fún yín jẹ happy birthday to you o. bí wọ́n bá wá bí ilé wípé ta ló kọrin ewì sí ilé tí o ẹjọ́ kó mọ̀ yàn wípé ọ̀pádàgà akéwì tó mọ̀ òwe ni akéwì ọ̀là ló ń kí àwọn ọmọ òṣèpá ọ̀.